Hmm, ó káre ọmọ mi, òrí òwe tí ń pa fún ọ lójúmọ́ tèmi. Àwọn bàbá wa mọ́nímọ́ní, bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n sọ pé ọmọdé tó bá sọ lẹ́nu ó sàpò ìyàkọ́. Ṣé torí pé owó tó o ní ò tí ì tó nǹkan, ò tí ì ra mọ́tò bí wọ́n ń bú ọ òkòòkù. Àwọn bàbá wa pòwe wọ́n sọ pé bájànàkú bá fojú ìṣẹ́ wọ̀bọ ọbọ̀ ò tọrọ jẹ tílé ògé tó gé jẹ. Tẹ́ bá ń fojú ìṣẹ́ wò ẹ́ pé ò ní lè ní tẹra mọ́ ohun tó ń ṣe. Ọ̀nà téèyàn bá ń là lójoojúmọ́ tí ń tọ̀ lójoojúmọ́ tí ò yẹ kúrò lójú ẹ̀, ọmọ mi, tó bá pẹ́ ọ̀nà náà ó dùn. Kànga tá à ń gbẹ́ lójoojúmọ́ tó bá yá á kan ni. Bó ò tọrọ jẹ, bájànàkú wọn bá fojú ìṣẹ́ wọ̀bọ tiẹ̀, ọbọ̀ rẹ ò tọrọ jẹ tílé ògé tó gé jẹ. Kọjú mọ́ṣẹ́ rẹ. Òwe tí mo fi mú lọ láàárọ̀ èní, òun náà nù. Bọ́lọ̀ ń ṣe fún dúpẹ́ tàná, dúpẹ́ tèní. Tó o bá ń tọ̀nà náà títí wàá débi tó ń lọ, ò ní tọrọ jẹ láyé rẹ. Kò jù bá ń lọ, ire o.